Happy birthday to you, sir. Superior Evangelist Prince Dele Akinola. We wish you long life and prosperity. Ẹ̀mí gígùn àtàlàáfíà la tọrọ fún yín. Ẹ ó máa ṣe lógúnlógún, ẹ ó máa ṣe nígbànígbà. Àmín. Àmín Jésù. Ẹlẹ́yinjú àánú ó kú ọdún o. Àsọ̀rẹ́ máa wẹ̀ yìí. Ó kú ọdún o. Bàbá wa Délé ọmọ Akinola. Ọkọ fún mi láyọ̀ ó kú èdùn o. Many happy returns. Congratulations o. Ẹlẹ́yinjú àánú ó kú ọdún o. Àsọ̀rẹ́ máa wẹ̀ ó kú ọdún o. Bàbá wa Délé ọmọ Akinola. Ọkọ fún mi láyọ̀ ó kú èdùn o. Many happy returns. Congratulations o. Tó bá bẹ́ kún dọ́dọ̀ Délé wà á rẹ́rìn jáde. Aláìní wọlé Délé ó sọpẹ́ o. Irú rẹ̀ sọ wọ́n ọmọ Akinola. Àdúrà ló yẹ ká máa gbà fún bàbá wa. Àlàáfíà ẹ̀mí gígùn mo tọrọ fún ẹ. Ẹlẹ́yinjú àánú ó kú ọdún o. Àsọ̀rẹ́ máa wẹ̀ ó kú ọdún o. Bàbá wa Délé ọmọ Akinola. Ọkọ fún mi láyọ̀ ó kú yèdùn o. Many happy returns. Congratulations o. Ó yẹ wa ká fọ́pẹ́ fún ọba Olúwa. Ẹ jẹ́ ká wá fọ́pẹ́ fún Olúwa. Èèrà ilẹ̀ wọ́n dúpẹ́, yọrin òkun wọ́n dúpẹ́. Ẹ jẹ́ ká wá náà dúpẹ́. Hallelujah s'Olúwa. Ẹ jẹ́ ká wá náà dúpẹ́. Prince Dele ṣe o. Ọkọ fún mi ṣe fàlejò ó ṣe fún nílé. Akinola ṣe fàlejò ó ṣe fún nílé. Kẹ́ni má ní kò sí lọ́rọ̀ rẹ ni mo ṣe gbà fún ẹ. Akinola ṣe fàlejò ó ṣe fún nílé. Ọmọdé bá wá dàgbà bá wá òkè kanra mọ́ wọn. Akinola ṣe fàlejò ó ṣe fún nílé. Ẹnìkan ò ṣe burúkú kó fi gbẹ̀san re ohun tó ṣe lòún gbà. Akinola ṣe fàlejò ó ṣe fún nílé. Ìbàdàn lẹ́mọ̀ ẹ ò mọ̀ láìpọ̀. Mo ní Ìbàdàn lẹ́mọ̀ sẹ́ ẹ ò mọ̀ láìpọ̀. Nílé Ọládélé nílé Akinola mi. Ẹni sọ ń bàdàn kí ni sọ rẹ̀ náà wí. Ẹlẹ́yinjú àánú ó kú ọdún o. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àsọ̀rẹ́ mọ́ wẹ̀yìn onínú funfun bíi gbẹ̀mú. Mọ̀mọ́ bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́run ọba. Bàbá wa nínú Olúwa Superior Evangelist Dele ọmọ Akinola. Ọkọ fún mi láyọ̀ mi o. Bàbá Kingsley owó bàbá níran mọ̀mọ́ bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́run ọba. Bàbá Princess bàbá Dámilọ́lá o. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Happy birthday to you o. Ọlọ́dún ní mọ́mọ́dún rẹ̀ bọ́dún bá ti dé o. Dele ọmọ Akinola mọ́jọ́ bí ẹ̀ dandan. Abinú funfun bíi gbẹ̀mú. Ọmọpọ́n mi ò kérù tó dòrí mo ṣe gbà fún Dele Akinola. Bọ́mọdé Dele rẹ̀ yọ jẹun. Bàgbà bá Dele rẹ̀ yọ jẹun. Sọ̀tún sòsì má bá bì kan jẹ́ o. Kú oríire. Kọ̀mọ̀ sẹ́ni méjì tọrọ mi wá. Wípé kí wá kí ẹ kú ọdún tuntun. Bí kì í ṣe most senior evangelist prophet Kowé Olúmídé ló ní kí wá kí ẹ kú ọdún tuntun. Ó lóò ti ṣe tọdún yìí wá ṣe tẹ̀mí sí i lágbára Elédùmarè ọba. Ó lágbà náà ò ní wo owó rẹ̀ dákun bá ń sàmì àṣẹ. Kowé Olúmídé ló ní kí n sí arélé bàbá tó gbé bí ọlọ́mọ. Ìbàdàn sanilé yín. Ilé ọkọ fún mi láyọ̀ mi o. Ìbàdàn mọ́jàmọ́jà tó ìkára wájú lẹ́rú. Ìlú Òjò ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Àgbàlá Ògúnmọ́lá jòkó bàbá ẹlòmíì lọ. Ṣé bí àgbàlá Ògúnmọ́lá ó ti tó kòkó sáré. Ìlú Látọ̀ sáré ọ̀nà Kakanfò. Ìlú Òjò nìyí ìlú Àjàyí. Níbàdàn tí mẹ́rú tẹ́rù ẹ̀nà mẹ́rú abẹ́rú mú wọn lójú ogun. Dákanlùkọ́ pa lọ́pọ̀ bẹ̀rẹ̀ ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù. Akinola mi arógun sákúnlé níbàdàn bínú sí. Ìbàdàn fagadabọ̀dí jagun ẹni fagadabọ̀dí Ìbàdàn yọ. Ọbẹ̀lẹ̀ tàṣẹ ẹni tó fi tiẹ̀ bọ́lẹ̀ o. Ṣebí nílé Délé ọmọ Akinola ní ọkọ fún mi láyọ̀ o. Ìbàdàn tí kì í bá ní sọ̀rẹ́ ìránilọ́sógun. Àpòrógun jó ogun ti lọ́la o. Aráàlé lọ́rùn orígun mẹ́rin ní wọ̀lú. Àfìbàdàn tó lórígun mẹ́rìndínlógún bíi ìtàyé ọjọ́ sí ni. Ṣùgbọ́n láyé òde èsì. Àìmọye orígun tó wọ̀lú yín o. Ọmọ àjẹgbín yó ọmọ àjẹgbín yọ. Ilé ọmọ fi karahun fọ́ọ̀rì mu. Omi ẹlẹ́yẹlé lómi títọ́mọ láyé pọ̀ mu. Odò àṣejì rẹ̀ lómi àbúbùbù wẹ̀ níbàdàn lé o. Happy birthday to you o. Aláṣẹ the place home and properties. Ìgbọ̀dún ọdún kan ni. Ọkọ fún mi láyọ̀ mi. Aláṣẹ the play travel and tours limited. A ò ní wá ọtí láàrin wa ibi gíga lọ́mọ lọ. Ìjẹ́ tó bá dọdún tó ń bọ̀ kájọ wá péjú ṣe. Most senior evangelist prophet Kowé Olúmídé mo jíṣẹ́ tó rán mi èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ̀tẹ̀ lẹ́mìí kárẹ̀ Ìbàdàn. Owó mẹ́tò.